sun kɔlɔn la kɔkɔ ani buba o y'o fi yɔrɔ dɔ la o di meji ɛkɛta y'o tɔrɔ kɔlɔn bon ni buba duwa o ka seba yi tɔrɔ o si jɔ a nu o tori a mi jɛ l'afirika ni ti wọn fi ma fa la fa òun ni kɔ kɔlɔn sɔrɔ kɔlɔn o si kini kɔlɔn dalo dalo a fa mi jɛ a fa ti se pe yi da eyi o da eyi de yi o da kɔ gbɔdɔ deji oko ɛyin ta ba pe l'afɛ so oko rara. Tọ́wọ́ ti wá máa kúrò ní sóògùn nítorí wọ́n fi wá máa nulẹ̀ papọ̀ tó fi ṣe báyìí tọ́wọ́ fi dá ọdún wọ́n náà gbọ́dọ̀ ṣe kí ni ìbẹ̀rù náà yóò bí yìí o ìbẹ̀rù náà yóò bí nígbà tí a ká káàrún àbí kí ló kọ rẹ̀ ń jẹ tọ́ fẹ́ ṣe wọ́nrawọ́nra wọ́n sáré kí ló ṣe kí ni ilẹ̀ sì gbé mi ó yẹ káàfa náà bẹ̀rẹ̀ lọ́n kọ́ sàdúrà kọ́ sá fún tọ́lọ́ yẹn wọn dísẹ lọwọ kini dísẹ lọwọ ọlọrun bá mi kò ní jáde sẹsì kọlá oògùn lọkọlá kí akéèrè àfa wá di oògùn ilé ikú àfa di sóògùn àfa ìgbọràn jẹ nínú ọgbọn àwògùnbó oògùnbó fàfà oògùnbáwò onídìẹ nítorí wọn sẹ fàfà kọjú oògùn náwó azanna hadal qur'an ala jabal ayélujára wọn ká ṣe amúta sábẹ amín ká ṣe yàtọ ìlà wọn ti kẹ ẹnfẹn na alẹ mọ alukura ni nbira wa wakilin tuku an fi alukura ni palijanu sɔrɔ yi gbɛn taba seru kiya fiyan ama palijanu lase bi jade ilini ko jade wa bida kuma jade kuma bida kuma bida ama yoo jafa ti o mu kankama jafa ti o nu nikɔrɔ ti o nugu so n ta fa ni jojo bɛ yen lɔ awo yɛ ma di di ba yen ni o kɔjɛ ibi tí mo ti lọ nìyí ẹni tó bá wà bàbá o kɔjɛ báwọn kó o tó nira fèrè jẹ ọ lọ ọ wà lọ nìyí bẹ nìyẹn náà ọ sọ fún pé mi ni mo ṣe kí ni nínú ẹjẹ mo tá o bá o di mẹrin tí mo kàn o di mẹrin ẹjẹ wa fi kànú kún àti kẹfà mẹrin mo gbé lẹlẹ jẹ fi kànú àti kẹfà kún ẹlẹ kànú ọ wá ku àwọn sẹkàn tá n pè ní àmàlù ìsèkìfà iṣẹ tọlọ ń fi fèrè jìyàn. Isi àfèrèjì nínú isi àfèrèjì ni kìí àmúlé yìí wá sẹ́yìn bí ká tó ká yìí la àmọ̀ yẹn náà fi la lọ́tọ̀ tí mo kọ́ sí náà ni ọ́ ẹlẹ́sẹ̀ ni ọ́ onílàra ni ọ́ tí o gbìyànjú bá yẹn méjì ìwọ yẹn mẹ́rin àbíkọ yẹn mẹ́fà bí o gbìyànjú bá parí tààjù nílò ó tún máa wá tó tún máa fi sin ọlọ́run pé ẹsẹ̀ tèmi pọ̀ ju tí yín lọ èmi mọ ọmọ tí ó dé èmi mọ ọmọ báyìí ni àtọ́nà ti dọ̀tí tó àwọn sẹ́stík ìfárùnmù ni ó tún máa ṣe sádákà mo ṣe sàrà pípọ̀ yọ̀ náà wọlé àsàrà yìí a fi oríjì mi àwọn sẹ́ àfẹ́ríjì mi ò ní ìṣe àfẹ́ríjì òǹlẹ́lẹ́kàrún ọmọ sí àwọn sẹ́ àfẹ́ríjì irú àwọ̀ mọ́ndé àwẹ̀ àlàmísì kìyàmù lẹ́yìn náfìlà bìfọ́ ọ̀run náfìlà lẹ́yìn lẹ́yìn yẹn lọ́wọ́ akú àkàwá lórí istikifa ọwọ́ akú àwọn ọ̀rọ̀ àfẹ́ríjì àwọn ọ̀rọ̀ àfẹ́ríjì wọn bẹ irú astagfirullah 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 gufuranaka allahumma wa bihamdiki tó bá wa sọ ọ ma sọ pẹ̀lú wàrò pẹ̀lú ìbànújẹ tọ́lẹ́ tó ṣe tó fẹ́ tọrọ àfẹ́ríjì ni ọ ilẹ̀ yorùbá àmọ́ akàlùbí káàkiri kọ́ra yẹn ká máa ṣe àṣetàgà búrúlà ẹgbọ́n sókè ẹwí dáadáa ṣùgbọ́n nígbà tí ẹ fọlọ́ sí èyí àwọn yóò máa túbọ̀ àwọn tún máa fọlọ́ sí èyí àwọn yóò máa jó wọn jó wọn náà wo ọmọ rẹ tó bí kó ṣe ọ kó wá fẹ́ báyìí kó máa bí màá ní ẹ má bìí mọ́ màá ní ẹ má bìí mọ́ màá ní. Ìnáwó kájà náà. Ṣé ìwọ náà tó bá tọ́mọ̀ lẹ́bàá ọmọ tó fẹ́ bá wí tó wá fi dáńpé màá mi ẹ má bì í mú màá mi ṣé kí ló lè ṣe fún ọ. Bó o ti bí ìwọ náà ti níwájú ọlọ́run wà tó ń bẹ àṣẹ tàgà bọ́lá àṣẹ tàgà bọ́lá àyè ẹgbẹ́rún sókè ẹ̀rí dáadáa. Subhanallah àwọn kan yẹn gbọdọ̀ yípadà yípadà gbọdọ̀ bá bí ìgbà tí yẹn ń fi ọlọ́wọ́ bá ṣe yẹyẹ ni ẹ wú ànábì wa tó kó sínú ẹja
يونس يقول توبي لا اله الا انت سبحانك اني كنت من الظالمين سين فرونزي او انا يا كونديشن اونيو واتي بيوي سين كونديشن اني بيوي سي بيكو واو سو ديوي بيلو ني ايغبا توبي بيلو بادو جي الله سي اولون لا يان غوا فيديجي بيلو بادو جي استغفر الله سبحانك اللهم وبحمدك غفرانك اللهم وبحمدك استغفر الله العظيم الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله Pour nous bien tomber son coup, pour aller son coup. Pour nous pour nous Et puis, on a dit, on a dit, On va ni qui aujourd'hui ben et tous ces qu'on est confronté ni on elle est car on ben on va ni comment si c'est affronté elle est qu'elle va ben ni comment voir solo affronté c'est où c'est d'abord c'est parti tout bien non toi on y est qui bien de voyer pas où c'est quand ben tu aussi sauf ben et tous ces bosses au semestre qui au beau bien sûr ça c'est son nom voyage aussi On balance. Et j'en commence. Ton bac bali, il se kifaro, à mon condition de faille. Marou, il kè va, on se pose le zégini. Solo si. Ni bici, c'est le gain, il compte au badje. Tout yon a koubou bini, il yon ko. Et pour maléni, pour kodje, pour mon ton badje. Et il y a un tout peu koun yon ko, on est là, on y a un papa, et pour m'baya reso. On est mis dans les là où j'en. Et il va consommer, vous devez la faire dire, vous devez la faire dire. Consommer la moitié de mon cahier, il y a un peu de l'éducation, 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 il y a un Allah yetu da jobe oni fa wulahi kayuba dinu lo o se jihadihim hasanat Allah mo kan be ta ba fori ti won tan gugu se bu ti won se a wa ji ji si se ri iru si na to se won de di o so won si na o le ni to se si ate to se fun Allah ni wo lo gugu se ri to to be wa se o ke si na lo si la bu o wa ji ji si i se ri mo wa lo li gbe fe ni ti o ba so ro Il y a un peu de temps. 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 Il y a Qui nous donne de la voie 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 de Et senti le roi à l'épée, au long de l'école, on a colonné dit à tous ces mots. Toi, tu es d'accord par la si, à l'égène. Vous avez dit, et tu vois, c'est vrai.
elumiti si 419 elumiti sufufu elumiti tuli elumiti tujo to ba ti mo pe won o wa se tawo ba awon bi se bara run ya o o si ike fawon ti pare ba ka o si ti po ba ka o wa moju to se daada bo yo lohun o wo la se ri hun yo ri ti o ku fe ni ti o se nbe ti o po wa gbe owo ajena bi ko lo mu change se bu yen si se ri ku pin photo hun ki se ri le wa gbe owo ajena wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima awon ile to ti mu iwe fun mi pe ka fa awon yela yi mo se ibere abibe ko so la no ada ibi te ba ti mi sina ni lo ni mi ba ti ti mi ni lo ara wa nu lo pe ni wa mo si fara ba le fun wa patapata ni ba ti ti mi na ni ti olorun san ile san ni eyin na te si ti mi dada won le nwa ni anana bi je ta won lo si mi pe e ba je won se ti ka tori awon ti o ma ni be le kokan mo n dara awon ba je awon tun so fun mi pe ko ni saye fun won tori pa awon eyan bi si won lo bi se ko ni saye fun bere ni ti ka fun mo pe ka moju ko bi ti awon ti n se ti ka fun yen ka fi ma ni lo le ba bi na si pe awon yenu si mo pa awon yenu si tori ti jama fe le mi na won ni be yi jama ti fe nu ni be yi jama ti fe be emi na si kini o ba yi fe be ako ti fe jama nu won to pe ya kini lo le na ti won saba yi fun ka to mo na won ni ka to so die si ko to kan Bàbá béèrè ìbéèrè. Ṣé wá rí ẹni tọ́lọ́run bá dánwò pẹ̀lú gíbà? Ọlọ́run dánwò pẹ̀lú gíbà, kí ni ojú ọgbọ́n bẹ̀ tí ò ní ju sí ma? Lẹ́yìn sígi fáwọn yẹn, ọgbọ́n sàn wọ́n gbísẹ̀. Tó ti pé yọ là ọ́ tó fi ní kó sínú gíbà ma. Ẹ jẹ́ pé yín sáwọn gbísẹ̀ kọ̀ọ̀kan. Àwọn ọ̀nà gbísẹ̀. Tẹ́lẹ̀ tí ọba bẹ́ẹ̀ sì gíbà mú sí òun ni pé yóò máa rántí àwọn ìjìyà tí wọ́n lé lẹ̀fẹ́ni tọ́ba sí gíbà ìjọkíjọ́ tí èèyàn bá rántí pé séèmì níjọ́ àlìkìyámà ni wọ́n sọ ọwọ́ mi èékánná mi dirin tí màá fi ya ojú mi ọlọ́run jì ń rí pé èèyàn bá rántí mi pé ìjìyà gíbà mi. Ṣé yọ̀ fẹ́ sí? Tọ́wá rántí pé à yọ̀ wá dúdú àlìkìyámà wọ́n wá ti fi sinmi náà wọ́n ní máa lọ jẹ òkú mi di ẹran. Èmi ní kí wọ́n jẹ òkú mi di ẹran. Bí ẹ bá rántí yìí, ṣé yọ̀ fẹ́ sí gíbà? Gbogbo ayà tá a ti kà nípa ọ̀rọ̀ ìjìyàrí fẹ́ tọ́ba sí gíbà. Ẹni tí ọba fẹ́ sinmi yọ̀ mọ̀ tọ̀tọ̀ yọ̀ mọ̀ tó wò. Ìtumọ̀ ní tọ́ba fẹ́ sí gíbà mọ́, irú báwọn búrọ́dà wa ti ń rìkọ́ dúró kìíní ó ní sí ìjì yìí ní. Gbogbo àwọn ìjìyà tá a kàn wọ́n máa gbọ́ wọ́n sí kíni. Ṣé mo pé ìmọ̀lẹ́ olóńgbò lágbà púpọ̀? Mo sọ ìtàn kan lánàá. Arákùnrin kan tó ń gbọ́dọ̀ lẹ́nu ẹ̀dùn wa Muhammad. Ṣé mo pé olóhùn ò ṣiṣẹ́ ẹbú ọ̀rọ̀ wọn ní láti dín ní ṣe kíni? Fẹ́ jáwọ́ bí wà sí ti rí nù. Ẹni tó bá fẹ́ jáwọ́ bí gíbà náà ní sí. Gbogbo ìyá tá a nílẹ̀ fún ní gíbà yóò máa rántí. Tí bá ti rántí kíni ọmọ sí? Oògùn àkọ́kọ́ nù fẹ́ni tó fẹ́ jáwọ́ níbi gíbà. Oògùn ẹlẹ́ẹ̀kejì fẹ́ni tó fẹ́ jáwọ́ níbi gíbà. Ìyá olórí yìí wá tàn àwọn ẹni rí. Ìtàn àwọn ẹni rí. Bí wọ́n ti máa sá fún gíbà, ìyá olórí yìí wá tàn wọ́n. Bí èèyàn bá ti ń gbó ìtàn bí wọ́n ti sá fún gíbà, èèyàn náà máa ṣe kí ni? Èèyàn máa sá fún. Ẹ jẹ́ létí ẹ̀ sí yín nínú ọ̀tàn àwọn ẹni rí. Ẹ wo kan. Wọ́n ń pè kan náà wá síwájú wa. Wọ́n ń pè ní Sa'id ibn Jubayr. Sa'id ibn Jubayr yìí, ó jẹ́ àwọn tó wálé àwọn sàhábà tábì ní tábì yìí. Ọmọ kí wẹ̀ wá fẹ́ràn yìí. Ọwọ́ ni káàní Sa'id ibn Jubayr láàyè dáwò àhàdà ni yẹ̀kì tábì ní dáwò. Ó ní àáfàá àwọn tí ń ṣe Sa'id ibn Jubayr. Ẹnìkan ò lè jẹ́ kó tí kò sọ̀rọ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kọ́ gbà fún láyé. Ibẹ̀ náà ti wo pé ayé báwọn ẹni ìṣòwò ti ṣe rèé. Bẹ́ẹ̀ yẹn bá tọ́ba ti fẹ́ bẹ́ẹ̀ lọ gíbà ò ní ṣe kí ni? Ò ní gbà nínú òògùn tí èèyàn ṣe tí èmi ṣe gíbà lọ. Bákan náà àáfàá wa tá a pè ní Wákẹ́yìn. Àáfàá tá a pè ní Wákẹ́yìn yìí òun lọ́kọ́ ìmọ̀ọ́mọ́ ẹni kìíní kí ọmọ kí wò rẹ̀ ti ń jẹ́
الفلاس يروي به ما سميت وكيعا ذاكرا أهدا بسوء قط أو إني لنوني أولي جوتو متك بلدو أفاهم تو متكيو لدي أمو غوكا أفاهم وصولو إني كلا بروني لأي مفي بيوليري سي موزيري سيني كوزا بروني أما كوزوري تي وانا ما نروكا بيا أمو يلوبا لأي تي مورو جوه إني كلا بروني كويا كي مينا لي صولي يني أبرو النبي محمد صلى الله عليه وسلم اونا كان بو لوري اولو مي ميوا ان بين انا سو ما مالكي انا سو مالكي انا سو مالكي ني او سو لو مي ولا دو النبي النبي او سو فون او سي سي يري او سي سي يري ادكو او مي كي تين بو لو النبي سي مو دي سي سي او ني تو تي رو بي او با مو وي غان او في مو سو ني او جادي لو ko to le lo ba je le lo lo ba ma ke ke siri anabi ba dari wo lo ba bi siri pelu awon ah olumo ko ti wa anabi lo wa ho se ba anabi ni ko ju to le ni anabi ja le lo anas to be kinda mu lo ba je lo lo ba ma ke ke siri ni wa ko anabi wa ko wa pade olu wa sa odile pa to wa ti wa ko anabi wa ni anas o me ke se ku la re ko la anabi o ju be lo anas o me ke se ku ni awon ni ri so wo gbe mu anana ti mo so ro bila na mo so la ni pe gbo afun ko ti ba ni ma pe eyo le tin am te kula wa qulu qawlan musubi ko do koro mo so awon ni ri so ro yen la buru yi so ro yen la buru la ko la to ba so ro fun yen to ba lagbara o so lo na ti o ba le te ti to so ro si ko ni mo ko so ro si ohun e wa fa wa nigba ti wa fe ri ikan na wa fa wa ta pe de robin oni صحيبه الربيعه ابن خيثم 20 عاما ما سميت منه كلمه تعار وما كوني مغبود افا بتنجي ربي وما افام مغبود يغبو ادو ايغو كوسورو غروكو جادي لنوري مغبود افا بلغبو ادو ايوا غبو كافا مي كوسو سي مغبوتي يان با غبو تان وي ني بيا اي ني غبو كوسورو لوغبو ادو koma ke uma ka oro buruku ma fa re ni inu bi akoye ke mi na ojo awon ti muslimi ma jo ni ti e ba gbo ta awon ni won lo ni ba kan na wa fa wa sali basri oni ya iman oni na oni lagbaja inu nso re la ida oni mo ti gbo ngba to ti jo ki je to wa so fun o wa di la bi to sinu agbo o wa kun oni lo ba ni bi fun ni wa ni iman ele ti mo so ko so ro yin la ida ni anuma ni imam ni a ise lo si ko ni sufo o ti so ro yin la ida yen ise ri le lo gun mi o wa ye ko je la bi mi ko to wu ri se re mi si to ni ko ni se re mo olodun ti pa le se re le mo fun mi ke yo bo lo ko je so ko lo be so re ida won ba lo ko je o tun wa fi la bi lo se kini o fi ran se si e wo tan won ni ri ele ka wa bi kan mi ni inzo bi la boja bayi lori bayi lori bayi lori bayi lori ah ẹni tó wá bákan sọ fún bí dákun torí ọlọ́run iṣẹ́ rí mi wájú ọlọ́run níbi tó máa tí ìbá tiẹ̀ wá fi iṣẹ́ rí mi tọrọ máa fi tọrọ fún bàbá mi àti kì í ṣẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ tí gbọ́rọ̀ rẹ̀ tí wọ́n wá gbé iṣẹ́ rí mi fún lóye kó gba iṣẹ́ rí mi sẹ́nà fún wá sí gíbà fún òun náà wá ń gbọ́ gíbà ọ wá dá lójú pé tó bá fi lè gbọ́ gíbà òun tán iṣẹ́ rí tòun ni wọ́n kò fẹ́ ni táwọn sọ ọ wá ní tọ̀ bó wọn bàtí àwọn àbí iṣẹ́ rí ìwọ tọrọ òun òbí tọrọ fún bàbá àwọn àti kì í ṣe nìkan tó mọ ọmọ rí ẹwọ àwọn ọ̀rọ̀ téèyàn ń pọ̀ yẹn àwọn ẹni rí ìròrí wọn nù pẹ̀lú gíbà bí èèyàn bá nírú ìròrí yìí pẹ̀lú gíbà ṣe é mọ̀ pé tùmẹ̀ ni pé èèyàn ò lè fi sá fún gíbà dáadáa nkẹlẹ́kẹta téèyàn ṣe tí a bá fẹ́ sá fún gíbà àkọ́kọ́ bẹ̀ ni pé kéèyàn kọ́ máa ronú pé kọ́ máa gbọ́ gbogbo àṣì àtàwọn àjìyà tí bẹ́ẹ̀ ti ń ṣe gíbà ẹlẹ́ẹ̀kejì òun ni kéèyàn máa wò táwọn ẹni rí kóun náà máa wá kọ́pì wọn ẹlẹ́ẹ̀kẹta òun wá ni kéèyàn máa sá fún pé mo ti sọ mọ́rọ̀ náà nísìnyí náà kéèyàn máa sá fún pé iṣẹ́ rí mi ò gbọdọ̀ sọnù tọ́lẹ́ tí bá ń ṣe gíbà kọ̀ dàrú iṣẹ́ rí ni ó ṣe kíni ìyẹn la díṣẹ́ nẹ́bí wa muhammad tí a kà lánàá tá nẹ́bí ń béèrè pé ta ló jù kalẹ̀ nù yín àwọn sàábì kan lẹ́ni tí ò lówó lọ́wọ́
kologi di kologi iki ana binera eto to kale ko eto to kale ni jo alki ama yo wa yo kiru yo gbo yo saka amo ti bu ile yi o so ri ni ile yi o ba de ni je o poro si na mi ni won wa gbe se ri le kan fi ni o gbe kan fi ni o gbe kan fi ni bi se ri ba wa tan awon to ti soro won lai da ku le won wa ku se ku won sinu ise ku ti e won wa ti yo wa lo sale nu na bi yan ba ran ti ni yu pe tin ba se giba result mi ni bi se ri mi o tan ti yo se giba ko ni se giba olo ko la wa ni bi giba o di meta awon akisi meta yi ni mo fe pa kisi la won ti yin se ti fi ku sinu giba kini ma wa fa ta won tin se giba tin se giba e ni tin se giba kini fa ti tin se giba se re ti ma ba yin lo ko je arun damu re ki mo ni se akoko tin fa laye awon opolopo mo olodje mi yugun olodje mi yugun awon kan ni awon ki mo gbe awon kan ni da mo tin se giba e yo ni fe ba yin lo ko je afi ko ja si pe o lade o kan ti o da pelu eniyan inu re o da si e wo e tin so lo fun bi yan ba ni fe yan bi ba si se ewu e si ma ri se ri e ti wa ti o ba jo ja ti jo so re to ba ni a ba oni salam aleikum to ba oro wo pa to wa fa to kun ami to wa se bayi o ni a o ni fe mi njo ti ja pele to ba se pa to ba se bayi o ni a o ti fe wo pa mi la mo ya yera ko ma bi kan la la ki to se njo ti won jo so re ona lo to fe se njo ti ja bi njo ti won so re ko ri ni aida njo ti ja de lo fe fi kan pa oni ara se ri bi o ke yan ba ti baje si yan yo ba lo ko je ẹni tẹ bá ní tí bá ti ń sọ̀rọ̀ nìkan láì dáa sí ní ọkàn rẹ ti bàjẹ́ sí ènìyàn ó di mí ní nínú tí máa ń bí kéèyàn máa se gíbà òun ni kídò tí ó wà nínú ọkàn èèyàn sẹni tẹ́ ń se gíbà rẹ ó di mí ní ẹlẹ́ẹ̀kejì ní bá kéèyàn fi se gíbà ìlara kí la ń pè lára bọ́n ẹ wo mi ìrírú àdánwò tó wà ní yorùbá yẹn rí yorùbá lọ́nà kankan nínú ìrántí ọlọ́run kéré láàrin wọn yorùbá ni kò sí ẹnìkan tí ó da fún ilẹ̀ yorùbá wọ́n wà sí lẹ́sẹ̀ tọ́ba lówó owó ni àkóso owó ni ó gbé kókìnì ọtẹ dì ní ó ṣe fàyàwó ni ọwọ́ kìnì àwọn ògbà ọlọ́ òun ni dá nǹkan kan sí láti sánmà tọ́ba jẹ́ àfáà náà tọ́ba lówó owó ni ẹ̀ máa bí tọ́gbọ́ sí ni ẹ̀ tí màá sí ní ẹni kí là sí ní sọ́lọ́ wò lè ṣe ni ọlọ́wò lè ṣe kan fún yẹn tí ò ní lọ́wọ́ kankan ìdí ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ o èpo tí lówó náà sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ náà ni àbáwọ̀ èpo ìlówó ni bírù lọ tí wọ́n máa lẹ́yìn wa la àwọn aláwọ̀ abẹ tí wọ́n lówó bí omi kò pọ́ tí yóò rí láyé ó sì lówó bí omi àwọn afá kún sàwọn bí wọ́n ló kọ àwọn afá kún kuwait wọ́n ló kọ afá ń bẹ lamẹ́ríkà àwọn ọmọ amẹ́ríkà yasir dr yasir lọkọ ni ó lóko gbayé lọ́mà kò sí n tó bi ìlara ni kí ni mo fi bí wọn bá ti lára rẹ wọn wà sí ọlẹsẹ ẹni tó bá ní tí bá ti ń bẹ nìkan jẹ fún ọ tí bí ọmọ yìí kí ni kàkiri nìkan ni ọkàn rẹ ọdá sí òdìmí ni ìwọn lára rẹ òdìmí lò ó òdìméjì àwọn tí ipa tí wọn fi máa ń sọrọ èèyàn láyé dá ń já sí pé gbogbo ẹni tọ́lọ́ bá kẹ́ kọ́mọ̀lẹ́ ti gbé wọn ní sọ̀rọ̀ ọ̀hún ní láyé dá o ọlọ́run bá ti kí ọtọ ọlọ́wọ́ mú tọ ọyọ díẹ̀ báyìí wọ́n máa bọ̀ ló kọjá kí ni má dààmú ara rẹ ìwọ ọlọ́run máa bá tiẹ̀ lọ lórí sí kíni báwo kí lọ́kàn yàn ọlọ́run wí ọmọ bá tiẹ̀ lórí ẹni ọlọ́run bá ti sàánú tọmọ báàánú ọlọ́run lélẹ́ yìí ó kílẹ̀ nìwó kílẹ̀ níwájú ọlọ́run nítorí aláyé bá yóò sí kíni ọ̀ràn yẹn ni kí wọ́n ọmọ aláyé ní máa lára ìlara ní máa bí kí a máa bà yẹn ní ọ̀jẹ̀ ó dín mélòó tí mo kà àrùn kejì tí ń fọ àti ẹmọ fi bá yẹn ló kọ jẹ àlìmísà yẹyẹ ẹ̀mí ò nílá ká ìgbogbo ọ̀rọ̀ ní máa fi sí i ẹ̀mí ìrọ̀dọ̀tí kọ lára ní kà ń sàṣì náà ni àwàdà ní ń ṣe yẹyẹ ní ń ṣe ẹ̀yìn máa ń fa kí a máa bà yẹn ní orúkọ jẹ ó dànù mélòó nǹkan kí ẹni tí ń fa alifaraq ìráyè sẹ́mọ̀ bí o bá lọ́wọ́ tó bá dilẹ̀ èso ó segin ni èso ó bẹ̀ ṣe bí èèyàn bá ti ráyè òun yóò rẹ ni tó já ìyànnú mọ́tò òun yóò rẹ nìkan tí ń darí nìkan bọ̀ òun yóò rẹ nìkan tí òòtò yòó tó lẹ̀ òun yóò rẹ nìkan tí gbọ́n rẹ ta kókó òun yóò rẹ nìkan tí ó dákú jákúrí ọmọ rò àmì tó bá bízì ibi tó bízì dé kò rí nàní rẹ gẹ́ níbi tí ó rí ẹlòmíì kì í ṣe pé inú rẹ dọ̀tí inú rẹ dọ̀tí ẹlòmíì ọ̀sà wàdà àmọ́ gbà tó ráyè tí ò rí tí ó sọ mọ́
gibana lo kuti yo won si olorun o la wa nbe iraye yen I ma bi okoropo wa la gan problem nla kan iraye keyan iraye problem nla le olorun o la wa nbe eleyi ti mo bi ke ma ba yen lo ko je atene fi so fi dolia oni ka jo mo du aye ti mo ka jo mo si abuju ti mo wa fun yin ti o clear ju fun yin e le ni eleyi meji to fe je governor eyan ka won PDP eyan ka won ni APC ko so ba te da si won ma ba won ni yàtọ̀ sí ní nípa kéèsì mi ní nípa àmọ́ wọ́n ṣe gíba ara wọn sẹ́pẹ́ tá à ń pè ní gíba ní kábàlẹ̀ ni ní ẹ̀dàkùn ẹ̀dọ́mẹ́jẹ gómìnà ní apc àti ẹ̀dọ́mẹ́jẹ ti pdp tí wọ́n sọ̀rọ̀ àwọn dáadáa yóò fẹ́ mọ́ni alówó gbogbo táàkì lagos state kọ̀sán rí eré yóò fẹ́ mọ́ni alówó gbogbo yín tó kó ibi báyìí ló kó lọ àwọn méjì ọkàn máa bọ́n lábẹ́ ara wọn jẹ́ lọ kò sí ti ń sin wọn wọ́n jọ ń jàsáyé ni bẹ́ẹ̀ bá ti ń jọ ń jàsáyé wọn bá ara wọn ní orúkọ jẹ́ ní tí ń bí káwọn èèyàn sí gíbà palẹ̀ nẹ́nu nínú tí ń bí kí àwọn èèyàn tó sí gíbà òun ni kí lẹ́tú tẹ́kù ọ̀lá kí bẹ́ẹ̀ ọlọ́run kó kéré lẹ́nu èèyàn bẹ́ẹ̀ yọ bá ti bẹ̀rù ọlọ́run kó sí tí ò lè fi ẹnu sọ ẹni tó bá bẹ̀rù ọlọ́run yóò mọ̀ sọ ahọ́n láti sọ ó di mélòó tí mo kà báwọn àwọn tí ń fa àwọn tí ń fa ẹlẹ́ mélòó mo ti kà mẹ́fà ẹlẹ́ kejì ìfisàwò lọ ẹlọ́kọ́ ìbẹ̀ kí n fi bínú hàn bí n bá bí n gbà mí etí ọ̀yẹ́ kọ́ sọ yóò ti kí ni ó ti mọ ayédá yẹn ó ti mọ àmọ́ nígbà tí ó ti bínú kò sí kí ni ó ní ayé omi náà kálẹ̀ omi náà bá ká kà má dákẹ́ ni èmi ni àwọn ẹranko ogun owó jẹ omi yóò ní àbí wọn àfọwọ́n èso lè ní bàbá àwọn dákẹ́ ni wọn jẹ tẹló bí yẹn lọ́pọ̀ yẹn kí n máa sọ wẹ́ o ti sọ kí ló bí yìí o ìbínú ni ìfisàwọn kàtà ìbínú yẹn ti lé bínú bá ti bíyàn bá bínú ti bínú bá lé tí ọ̀yẹ́ kọ́ sọ yóò ṣe kí ni ìbínú tó bá lé máa bí gíbà tí bínú bá lé máa lọ́wọ́ fi mú abá sọ̀rọ̀ bí ká máa lábojúkọ ọlọ́ni wà lè yá fún wà lè yẹ sí fàwọ́ àlùdà tó ń bó na ẹ̀yẹ fẹ́ ọ̀lá ọ̀làkọ̀ ilé ẹ̀ bá ti ń bá yàn jà ẹ sí ẹ̀fẹ́ kọ́ lọ́wọ́ mójúkò fẹ́yìn náà ni bí ìjà bá dé òtúmọ̀ ká báyàn ní orúkọ jẹ́ ní lè báyàn jà àmì yẹn sọ tí ọ̀sọ̀ nípa ẹni tó ń sì kí ni tó ń bájà yẹn ọgbọ́dọ̀ tó ń pè ní ìjàkọ̀ọ̀bá ní orúkọ jẹ́ ó di mélòó tí mo kà bẹ́ẹ̀ ó di méjì ẹlẹ́ẹ̀kẹjọ nínú títún máa fa kí èèyàn máa ṣe gíbà òun ni kí èèyàn ó jókòó pẹ̀lú àwọn èèyàn káwọn tẹ jókòó ti yẹn kí wọn máa wá sọ̀rọ̀ kí wọn náà máa wá ń tọ́ sọ ní àárín wọn èyí lọ́kọ́ máa jù ọkọ́ máa dada téèyàn bá jòkó tí bá lọ́kọ́ sọ nínú àwùjá kí lọ́wọ́ kí wọ́n sọ pé mí náà ti ẹ̀rántí ìkíní tẹ dáko ẹlẹ́ẹ̀kan mí náà ti tó ṣe ń jò ní kò sí tó gbé sọ kálukú ń ṣe contribution rọ òun náà fẹ́ ṣe kí ni ọfẹ́ já sí ọfẹ́ jọ ọfẹ́ sọ̀rọ̀ pẹ̀lú mi jálá sátìrì jàdì sí ọfẹ́ nàfàájì pẹ̀lú àwọn tí ó jòkó àwọn tí ń fa gíbà nìyẹn ó di mélòó tí mo kà àwọn kan mẹ́sẹ̀ san yẹn lẹ́yìn ẹjọ́ yìí àwọn kan tí ń fa gíbà nù kọ́nà ọ̀pọ̀ àlekè ọ̀la kọ́ la wa àwọn kan mẹ́tọ́ wà tí ń fa gíbà tó ti gbé àlè fi ẹnu kan lásìkò tí a wà yìí nípa iye wá sí gíbà yìí òun ni pé kálukú gbọdọ̀ sọ ẹnu ara rẹ̀ láti pé kí ọmọ sí gíbà yìí ní tí ó ti wá jẹ́ sọ wa tá a fi ní sí gíbà pẹ̀lú àwọn èèyàn mọ́ òun ni kéèyàn sọ̀rọ̀ fún àti máa bá àwọn èèyàn sí ṣe rí ìnájú pẹ̀lú ráyé pẹ̀lú àwọn èèyàn ọjà aburú ńlá ni àwọn ẹni rí inú ìṣàfihàn nígbà tó dìgbà kan wọ́n padà wọlé pọ̀ jáde mọ́ ǹjẹ́ kírẹ́tọ̀ jáde mọ́ ó ní jáde òun sí àwọn èèyàn ń bí kí wọ́n máa rí ìdùnnú ọlọ́run ló fi léwu gbé léwu jòkó ó ní àníṣtòbí wá dẹ̀tí wọ́lẹ̀ sí ìtùbẹ́ tí fàtọ́ọ́bà lè kún sùn ní wọ́lẹ̀ máa sòwò rò wọ́lẹ̀ sítòbí sáré ní má èjì tó yẹ wọ́n àsáré lè jù ń do amúrọ̀ kébà àmì yòó ó ní àníṣtòbí wá dẹ̀tí mo dálé gbé fúnra mi mo jòkó lèmi nìkan fúnra mi wọ́lẹ̀ sí ìtùbẹ́ tí mo gbé lèmi jòkó fàtọ́ọ́bà lè kún sùn ní wọ́lẹ̀ máa sòwò rò ibi mo ti dálé gbé òun wá dá fún mi ìdùnnú mi gun ra wọn wọ́lẹ̀ sítòbí sáré ní àsáàrà lè jù ń do amúrọ̀ kí bàbá mi rò ọba lọ ọba dé àbúrò mi lọ ọdarí ọjà ó dé ọkàn mímá ọdarí gbé ni sẹni ọ̀hánà tó tó nẹẹsì ìmọ̀ mísì máwò èèyàn ìmọ̀ fa kí èèyàn fẹ́ máa ṣe gíbà kọ́lọ̀ ọ̀bọ̀bà lè kí ọlá kí.
ola wambe ina chote ya safu giba ni babi apana tago ya safu ni bi iwona tovesi giba bira ale siku yetu si giba le siti ya baso roti mina ba isi toba fira ale sipe wende si giba ya imba waba lukoje si wani bimina lukoje ki inu miyudon toba ti fira ale siku yetu si giba ye wende si giba man awan kama ini wala wadu ni bi giba وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. مبرم بارك الله وبيت تباس الجبا ولم كفر يجواز. اللهم اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. مربان يوم سجلة في سيد بسم الله. صلى على النبي المصطفى اكي يرون اكي انا محمد اكي انا شيخ وفضيلة الشيخ ابراهيم عبد المجيد عليها وبعد ما بين صلى تصب بين ان شيخ انا بدكم تدعوا دعواتي انا وصي صلى الله بلو امداجي Ọlọ́run ló yọ ọ̀dàrẹ fún yín. Ọ̀pọ̀ náà ń bẹ tó máa tẹ́ pé yìí nígbà bí kejì ẹgbẹ́ kó bẹ̀rù ẹni tí wọ́n rán síbi ẹni tó ránṣẹ́ lọ. Ọba tó wá yọ̀ǹda fún yín báyìí, Ọlọ́run aṣọ yìí tó ti dàbò yìí tó ti gbé wọ̀nyí, Ọlọ́run fàyà láéláé. Ẹ wá jíṣẹ́ náà kiri ayé Ọlọ́run ò, wọ́n jẹ́ wọkùn lójijì. Àbákọ́lá Muhammadu Aminu. Wa wala imuka maka ati ba fun Olorun atalelo wa na Muhammad Oba ni to pe ran se Olorun da ko ma doju adu ati ati ha Olorun ma fun ala ha pa o si eni ti o pe a ba gboro yin alaysa al khabar al muhayyana e ta ba gboro yin lokere ti ba wo ke o kere mo ti gboro eni bo to ba foju yin emi re o si yo Ọba tó ṣe níbẹ̀ ọlọ́dàpọ̀ má sọ yín ẹni ayé bínú sí i. Kọ́nà náà a bínú sẹ́yìn náà. Ọlá máa ṣe aláhùn lè àpò wọn ká ìlà mi láì. Jọ̀mọ́ àti inú ẹ̀ bá dùn tó sì gbọ́ wá sí i tó sì jẹ́ pé ìnígbà pé ibi tí wà ti ṣiṣẹ́ ní lára yín dé nísìnyí. Àtàfáà àti ìjọba kọ́nà máa ṣe gbogbo àlọ́ tán. Àyípadà tí ó pọ̀ bẹ̀ mú ọ̀dọ̀ àw Ebi kẹ́yìn sọ pé wọ́n ti fẹ́ sọ́dá àṣàbẹ́kọ̀ àjọṣepọ̀ àwòṣe gígbà wọn ni à ẹ ti rí ṣáìtẹ́ ẹ̀ máa wí ní ọdún yìí náà nù. Wá lóko náà ló máa bí tọ́ bá lára rẹ̀. Ọlọ́run àwọlá abẹ́ ti sọ yìí tí ẹ ṣe pé ẹ ṣe torí kankan. Ẹ ṣe láàánú rí ìlú ní kò jẹ́sẹ́ àwọn ọ̀là ṣùkúrọ̀. Èyí ti káàdì wọn fi yìnyín lẹ́bi sọ òótọ́ iná àtọ iná iná làwọn àfúrání ká máa fi tọ fún àwọn ẹbí ọlọrun èyí ẹsì kí ilé àtẹnufẹni tí náà ò bá lù sí nínú rẹ ò bá lù sí ṣe wù wọn kì í wù ọlọpàá ọba kì í òjì kejì rẹ mẹwàá jẹ fún wọn wọn lọ wá wọlá pé èmi gbà pé gbogbo ẹni tí ń bẹ bí nínú ẹ lù sí yín tó láì mọ iye ẹsẹ lẹnu méjì ṣe tó jẹ pé a ti mọ pé ẹlẹnu méjì ọdún mo ti ṣe náà ni ẹ ẹwà ń kọ wá lọ́nà pé bá ti yọkó ń bẹ ni bá ti tọrọ àforíjì ni bá ti rojú ni ọlọ́run ọ̀nà tá a fi ní ṣe mọ́ni eléyìí náà tó ní tẹ́lẹ̀ rò lẹ́jọ́ wá ní ọlọ́gbọ́n náà gbogbo ẹni tó gbọ́ wá sí yín tí ó sì mú lò ọlọ́run dákun má dojú àdó àti yín á pàtàkì wá ṣe náà tẹ́lẹ̀ fún ṣèkì wa àbẹ̀mọ̀jì lẹ́rẹ́ra bisimilayi Anibi 30 minutes láti bèrè. Ẹ̀dàkùn ká wá máa ṣe ní ká máa kó o tó. Alẹ́jì àwọn. Bára mi Mustapha. Alihamdulilah. Alihamdulilah. Alihamdulilah rọ̀lẹ́rọ̀ mi. Adúpẹ́ fún Ọlọ́run fún orú èèyàn tí Ọlọ́run gbé dìde kó wá bá wa sọ̀rọ̀ nínú ìjọba yìí. Ọ̀rọ̀ bíi méjì ti fẹ́ sọ síwájú. Ṣé òwa ti kọ́kọ́ sọ fún àfa Mustapha náà tún sọ kejì ìsìn? Pẹ̀lú ẹ̀ gbogbo ìta kù sí ní bíbá ìfọ̀lọ́wọ́ àbáwọ̀ tún lè ṣe. Àwa náà àgbìyànjú.
tori o ti mo ba wa wi lopolopo amọ lohun a ko wa mo se amen ikini ninu bere mi ni pe mo ni awon omo elesin mo de n ba won ja fun kokan be ka ri eyan kokan ki eyan salam aleikum alo won di teriba won di o de ma n re mi lara yi pe won fi to wa awon to bi wa a ma n dele ni won de wa ri ninu awon eyan won na to ma n wa ton ba dodo mi an losu an ki wa eyi to wa nle ati eyi to wa nbi àwọn méjèèjì mo bá jà débi pé kan náà ẹbí mi kan ti báyìí tó wà níjà gbà ẹ ìdílé ìjọba ẹ ìdílé ṣe ó dẹ sọ fún mi pé ànábì ò sọ pé káwọn ọmọ ìjọba ẹ pé ẹ ọlọ́run nìkan làwọn lè dáwọ́ lélẹ̀ fún kọ lẹ́nu ọjọ́ mẹ́ta inú ọmọ ìbá kan jà lórí ẹ̀ náà tó bá dẹ̀ ń bọ̀ á kàn tẹ̀ mo gbà bẹ̀rẹ̀ sí bí gbogbo àwọn ìbéèrè yìí ṣe ń wá láti jẹta ìlú àwọn òyìnbí a gbọ́dọ̀ máa lékún nínú ọmọ ni a gbọ́dọ̀ máa jẹ ó dé sí èsì mo sọ pé mo ní ṣe bébì náà mo kó yín sílé kéwu àwọn pé àwa kéwu ni àṣàfà àmọ́ ibi tí mo kó yín lé kéwu ẹ̀ ti wá ṣe kiri ju wà lọ síbẹ̀síbẹ̀ náà ṣe pé kí a máa sọ àṣà nù ìyẹn jẹ́ ìkan níbẹ̀ ìkejì mo ní èèyàn mi kan tó ṣe jáde láyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n wá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ogun ẹ̀yìn náà kódà kò tí ì pọ̀sẹ̀ mẹ́ta wọ́n ṣe ìkọ̀rọ̀ yẹn lọ nílé ìrìn mọ̀ ni àwọn ṣèwà kan wà wọ́n ṣe mí náà béèrè wọ́n ròyìn bẹ́ẹ̀ ni ẹ ṣe ní ogún tó wọ́n wá níyàwó ẹ̀ dé ó náà fẹ́ padà sí tóun ti ń bọ̀ kò sówó tíkẹ́ẹ̀tì wọ́n ní kọ́lọ́ tà nínú ogún wọ́n fẹ́ ra tíkẹ́ẹ̀tì wọ́n wá ń bínú pé ṣé kò mọ́wó dá nígbà tó ń bọ̀ ni èyí mo ṣáà gbọ́ lé ni pé gbogbo àwọn ẹbí ẹ̀ wọ́n láti pè é pé kán da gbogbo ohun tó bá ní kán dà sílẹ̀ fún yàwó ìwọ́n ló ní gbogbo nǹkan ẹ̀ ìwà ni nílẹ̀ yorùbá bí mi ṣe gbọ́ngbà tèmi kéré tí òkú bá kú àwọn tó jẹ́ bí òkú wọ́n nẹ̀tọ̀ sínú ogun ẹ̀ kódà ìyá tó fi sáyé wọ́n wá ní ti fún ìyá ẹ̀ nílé kan gbá tó wá láyé ó ti ṣe dáadáa fún ìyá mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ mọ̀ àwádìí bí ìkejì ṣe jẹ́ nìyẹn ìkẹta ó fò mí bá wọn tí màá one Muslim now. I'll be back in a shatan regime. Say, be in a lacoco. Then obey it your labora Jew. Tinta de Ubano, Tinta Bulu, Tia Watan Sulu Bena, come for you, winner. I'm for you, winner. I'm facing our love. I will come over so. Àwọn tó ṣáájú wa náà ti sọ kò sí àáfàá kankan nípa fásiláàmù nsọ̀báyàfi sẹ́mi pé muslimu ìṣiṣẹ́ làwọn àáfàá tó wà bẹ́ẹ̀ àwọn mẹ́bẹ̀ wọ́n jẹ́ àbẹ̀sọ́nà abẹ́kọ́ àwọn mẹ́bẹ̀ wọ́n jẹ́ mi wọ́n jẹ́ mi wọ́n jẹ́ mi wọ́n jẹ́ mi nsọ̀báyàfi gbogbo àáfàá mùsùlùmí ni wọ́n mọ̀ pé ìkúlẹ̀ kí ìyẹn lè ṣàlùwẹ̀.